So ẹ̀yin olólùfẹ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé tẹ́ láǹfààní àti máa gbọ́ wa ní déédéé àsìkò yìí àti ní wákàtí yìí. A kí yín ẹ kú déédéé àsìkò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán according to the time tá a bá yín gangan. A tún ti wà lọ́dọ̀ bàbá wa, bàbá aládùúrà ìtàròbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá má sunkún mọ́. Kí la tún ní gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run látẹnu bàbá yìí lónìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tá a bá ti dọ́dọ̀ bàbá ò ní fìkan pé méjì. Fúndìí èyí bẹ́ẹ̀ ṣe ń wọlé ẹ máa farabalẹ̀ kẹ́ ẹ wo ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá sọ àtàwọn ìgbésẹ̀ tó yẹ àti tó tọ́ kólúkúlùkùn ó gbé. Mi ní láǹfààní àti gbà yín lásìkò lọ títí. Ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n gbé yín lọ sí ọ̀dọ̀ bàbá wa, bàbá má sunkún mọ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn náà ló hàn lójú ìwòran yìí. Ẹ láǹfààní àti máa pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ ẹ máa fi ọ̀rọ̀ lọ Ọlọ́run wọn lórí ohunkóhun tó lè jẹ́ ogun tàbí làásìgbò tẹ́ ń kojú nínú ayé. Ọ̀yá bàbá ẹ kú dédé àsìkò yìí. Ẹ máa kó jálẹ̀ o. Ṣé àlàáfíà rẹ mo bá gbogbo ilé o? Àlàáfíà ni bàbá. Àlàáfíà Ọlọ́run kò ní di fíàfíà mọ́ wa lọ́wọ́. Àmín àmín àmín. Ìyá dẹ̀ ń ṣe ìyá ṣe láṣeyọrí o. Àmín Ọlọ́run. Bàbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ awareness àbí rally ní ká kúkú pé rally kékeré ráńpẹ́ gẹ́gẹ́ bí ẹ ti sọ, gẹ́gẹ́ bí ẹ ti wípé Olúwa ní ká ṣe é ká má bẹ̀rù wípé yóò já sí ibi tí ọ̀dà tá a bá fàágùn tàbí ká fi kún un. Ó ti lọ bí ọjọ́ 9 àbí 10 báyìí báwa tí ìwọ́de yìí ti bẹ̀rẹ̀ ṣá. Ẹ dákun kí ni kí ìran Yorùbá máa retí látọ̀dọ̀ lọ? Ẹ ṣé o. Kí n tẹ kọ́kọ́ kí àwọn agbátẹrù àwọn bí bàbá mi Bánjí, àwọn bí Akíntóyè, àwọn bí Sunday Adéyẹmọ Ìgbòho Olódùmarè, àwọn bí Lion White Lion, Kóìkì ẹ̀wẹ̀ só bàbá Kóìkì, ọmọ alárọ̀. Mo tún kí bàbá ológun dúdú, ológun lolúwa àtẹ̀yìn tó ikú kí mímọ orúkọ yín àṣàṣeyọrí o. Àmín àmín. Ẹ̀rín ni yóò yọrí sí, ọpẹ́ ni yóò yọrí sí, ohun tọ́ta rò pé yóò gbomi lójú wa, ẹ̀rín ni yóò yọrí sí. Ẹ máa yọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Mo sì tún wí fún yín pé kẹ́ máa yọ̀. Òmìnira wa ti dé tán. Kábíyèsí. Òmìnira wa ti dé tán. Kábíyèsí Ọlọ́run. Rálì à ń ṣe lójú ní ká múra sí. Ká tẹ̀síwájú. Ká tẹ̀síwájú kẹ́ni má jọ tànà. Ení tèrè èjì tèrè ni múlò ẹ̀ fi ń kùn. Kò yé mi. Ení tèrè èjì tèrè. Torí ẹ dúró bàbá ẹ má bínú. Ení tèrè èjì tèrè múlò ẹ̀ ń kún. Bóyá torí ẹ̀ ní ká fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kò jáde dáadáa. Wọ́n máa jáde. Wọ́n jáde. Wọ́n máa jáde. Ọ̀dà. Ṣé ẹ mọ̀ pé alákọ̀rí ni ọ̀gá alákọ̀wé? Alákọ̀rí ní ọ̀gá alákọ̀wé. Lọ́nà wo? Ẹ máa torí. Ṣé rí ìsọjí yẹn ń ṣe lọ yìí? Ṣé mo wà lójú ìran? Kọ́lọ́run dẹ kó gbogbo ẹ̀jọ́. Sójú kan náà. Sójú kan. Lójú ẹsẹ̀ mo rí pé ẹ má dènà òde wá o. Ìgbà ìṣinṣin kì í dènà dọ́wọ́. Ọwọ́ bàbá ìṣinṣin. Orin àwọn àgbànú. Ṣẹ́rí sọjí yìí ń bọ̀. Bàbá. Mo rí ní ọ̀nà Ṣàgámù yẹn. Ọ̀nà Ṣàgámù wa kan náà ni. Bẹ́ẹ̀ ni T junction. Yàgbẹ́ ẹni ń lọ Ìbàdàn. Ẹni ń bọ̀ láti Ìbàdàn.
ìbẹ̀rù máa ń wá kọjá. bẹ́ẹ̀ni. ìbò ń bọ̀ láti ilé wọn àtàwọn tí ń bọ̀ lóńdó. kò ní sọ̀nà lọ́jọ́ náà. kò ní sọ́nà. kò ní rí. ọjọ́ náà ti wọlé tán. tọ̀. ṣẹ́rí ṣèèyàn máa tò láti ń ta ṣéǹjì yẹn. wọ́n á dé Ṣàgámù. àwọn èèyàn á tò wọ́n á fẹ́ẹ̀ dé Ìbàdàn. àwọn èèyàn á tò wọ́n á fẹ́ẹ̀ dówó dé. àwọn èèyàn á tò wọ́n á fẹ́ẹ̀ dé kọ́ Àkété. ìlú ọgbọ́n. arọ dẹ̀dẹ̀ má jà. alómi sá lẹ̀gbẹ́lẹ̀gbẹ́. ẹ̀rí ọjọ́ ìyìn bá ti wáyé. ọjọ́ òmìnira wa rè yẹn. ọjọ́ òmìnira wa rè yẹn. báwa. báwa. bàbá lórí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí bẹ́ẹ̀ ṣe ń lọ sínú àwọn kókó ni bẹ́ẹ̀ ṣe fílẹ̀ tẹ́ ẹ fẹ́ máa yọ lọ́kọ̀ọ̀kan. inú àwọn ọ̀rọ̀ yìí tẹ́ ẹ sọ sí ẹ ní àwọn èèyàn onítèrè èjì tèrè. àwọn kan wà tó jẹ́ pé a ṣe ń lọ bá wọn pé ká à ń ṣe bíi pétò àgbà tẹ ẹ̀yin bàbá wa pé ká máa wàásù Jésù látòjúlé lójúlé tí wọ́n sì ń ṣe bíi pé wọn ò mọ̀ tàbí àwọn kan sọ pé ìbẹ̀rù ọba àbí ẹ̀rù ìjọba ń bà wọ́n. bó ṣe máa ìjọba lágbára ṣé ò mọ̀ ni. mọ̀mọ́ ọgbọ̀n Ọlọ́run lágbára ju ìjọba lọ. sórí ẹni tèrè èjì tèrè ìmọ̀ wí. kan ká ṣe dá ládùúgbò yín ká ṣe dá ládùúgbò mi. à ń bá a parí ẹ̀ sí kòríta ibi tí mo rí ní ẹ̀ tọ́lọ́run fi hàn mí. a bọ̀ sí kòríta tó dáa. Ọlọ́run tẹ́lẹ̀ rí. ọ̀dà ẹ máa mú un lẹ̀ ẹ máa mú un wá lọ́kọ̀ọ̀kan bí ẹ ṣe fi kẹ́kẹ́ ká àwọn ọmọ Yorùbá tí wọ́n lò túbọ̀ máa mọ̀ wípé tó ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá wa bàbá aládùúrà bàbá má sunkún mọ́. ṣèjọ́ kan lèèyàn bá bẹ̀rẹ̀ ìwé náà ló máa parí yunifásitì. bẹ́ẹ̀ ni ìjọ kan tá a bá bẹ̀rẹ̀ ìwé kọ́ la parí yunifásitì. òun kọ́. ṣé ẹ̀ ń gbọ́. kọ́lọ́run jẹ́ ká ṣàṣeyọrí wa. ṣe rí àwọn tó ń ṣètò yìí ẹ̀mí Ọlọ́run darí wọn àtàfà àti babaláwo àti onígbàgbọ́. ṣe rí èrò àwọn èèyàn káyọ̀ ṣe la kó rálì ẹjọ́ bíbá lẹ́ẹ̀kan náà àwọn tó ti gba owó mọ̀dàrú ṣé wọ́n máa wá bá wọn coordinator wọ́n máa bá wọn dá sọ̀rọ̀ para pé kò yẹ ká ṣe ohun tó báyìí ká má níbọn. bẹ́ẹ̀ni. ó yẹ ká níbọn. táwọn bá dẹ̀ ti gbé mọ́ wọlé wọ́n á dá jálẹ̀. gbúdúgbẹ jánu. wọ́n ní Yorùbá Nation wọ́n gbọ́n Ọlọ́run dẹ̀gbọ́n ju wọn lọ. wọ́n á ní kò yẹ ká pọ̀ tó yẹ ká tẹ̀ má ní àwọn tí ó kó mọ́ lọ́wọ́ ká má máa búlọ̀kù ọ̀nà ó yẹ ká máa búlọ̀kù ọ̀nà ní ká má jẹ́ kẹ́nìkan kan jáde wọ́n á máa sọ bẹ́ẹ̀. ohun ìjà wa bàbá kì í ṣe nípa tara. kì í ṣe Bánjí ohun ìjà wa kì í ṣe fún tara o ìyẹ pé àwọn kan kò ìgbàgbọ́ àwọn kan kò gbàgbọ́ ṣé gbogbo ọmọ Ísírẹ́lì ló gbàgbọ́ ní Íjíbítì wọn bá gbàgbọ́ a máa sọ pé àwọn á lọ bá ìyàwó wọn sùn lójú ogun wọn tún padà lọ fèsì Fáráò. àwọn kan tẹ̀ tún ní ibi tá a ti ń jẹ tá à ń yó ìkànnìwọ̀ Mósè yó. ẹ̀rí Ọlọ́run tí ì ṣètò rẹ̀. ọ̀dà bàbá kẹ́ ẹ tó máa tẹ̀síwájú mo fẹ́ béèrè ìbéèrè kan. Ọlọ́run jẹ́ kí n lè dáhùn. Ọlọ́run ó sì fún yín ṣe. nígbà tí rálì yìí ti bẹ̀rẹ̀ yìí a rí bí ẹ̀ẹ̀mejì àbẹ́ ẹ̀mẹ́ta tẹ́ ẹ ti jáde kí ni àwọn ìrírí yín lọ́dọ̀ àwọn èèyàn. ààrẹ ọmọdé ìdẹ́ ń bébì lọ́wọ́ mi yìí o ẹ mọ̀ pé mo pín gààrí mo pín ráìsì fáwọn èèyàn. àwọn èèyàn rí agbo wa náà la rí. bàbá mi kí èèyàn bá nírètí nínú ìwé ẹnì kàwé kéèyàn bá nírètí nínú iṣẹ́ tí ó bá kọ́ṣẹ́. kò ní kọ́.
àwọn yìí ń kọ́ṣẹ́ kó wọ́n sá lọ wọ́n kọ́ṣẹ́ wọ́n sá lọ wọ́n nírètí èmi nírètí inú ẹ̀ àwọn èèyàn ń pè mí ààrẹ àwọn ṣe ìjẹta ní ọmọdé láti hospital ìjẹta kọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ràn mí lọ́wọ́ o kò ní lẹ́sàn rú ẹ o. àmín o. pé àwọn èèyàn ń pè yín. kí mo rí iná bẹ́ẹ̀ kí n tó wà. kẹ́tí wàá ru ọwọ́ bí báwo. ní tèmi yé mi ẹni kò bá tètè wọ náà kọ ṣó máa sáré. ó gbọ́ mo wí. bàbá mò ń gbádùn yín. ìgbà inú gbé ọkọ̀ kalẹ̀. ṣé gbogbo ayé ló wọ̀. irọ́ o wọn wọ àwọn tẹ̀ ń lọ yàgbẹ́ sínú ẹ̀ pẹ̀lú. àwọn lọ yàgbẹ́ sínú. oríṣiríṣi ìdọ̀tí ni wọ́n jẹ́ ti pé. ó dá Mósè dúró. níbo. bàbá jí máa jójú ẹ̀ ń ṣó. kó lè ní bọ́ síjú ẹlẹ́yà. àmín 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 bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. ẹ̀rí kí ni wọ́n ti wọ́n á mú á rí. àwọn yóò bá òde gọbì mọ́ o. kí ni wọ́n ń dé. fìlà má làrán dẹ̀ ń dé. ẹ wò ó. kó lómi bá gbé fìlà sórí. ṣó má dá ń pẹ́ tó gbé dòrò omi. dòrò fami. dòrò fami. àwọn sáfẹ́ jíṣẹ́ Fúlàní ṣá. rí i pé ẹ̀wù tí wọ́n wọ̀ náà ẹ̀wù dòmíàlà ni lẹ́yìn bàbá wa pè ní dòmíàlà ọ̀lẹ́ntẹ̀ láàfà. ẹ̀yin Yorùbá àtàtà ẹ má kàárẹ̀ o ẹ má rẹ̀wẹ̀sì o ẹ ń bá dé rẹ̀wẹ̀sì lójú ọ̀pọ̀ ju agbára rẹ̀ kò tó nǹkan o. bẹ́ẹ̀ ni ó ní mọ́ wí. ẹ má rẹ̀wẹ̀sì àti débùté bá ń lọ Olúwarẹ̀ sọ bá mi o. pé ká má rẹ̀wẹ̀sì. mẹ́ni èèrà yìí kò lọ mọ́ ntọ́lọ́mbà wíre máa sọ. kábíyèsí. mo lóòjò máa pọ̀. òjò pọ̀. àbí kò tí ì pọ̀. kódà kò tí ì tún dúró. ẹ̀rí àìmọye ilé ìmáa rí lọ. àwọn tó kọ́lé sójú omi ni. àbí. aṣọ ojú omi nìkan ni. ẹni bá ti gbọ́ pé òjò ń rọ̀ kó yá kó aṣọ rẹ̀ àti ìwé yòókà kókó mọ́ra. kókó mọ́ra. kó bá ti ní pé ó ní lójú wíńdò kó tètè abẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ torí omi ọdún yà lágbára o. bàbá ìjáyà eléyìí ẹni omi ọdún yà lágbára eléyìí tọrọ níjọ́sí ní ọ̀sẹ̀ tó kọjá wọ́n ní ó kó ọmọ èèyàn 6 orí bẹ́ẹ̀dì làwọn 6 wà àwọn ọmọ òjò sì gbé wọn ti bẹ́ẹ̀dì mi ò wá mọ bí ẹnu ọ̀nà ṣe fẹ̀ tó tómi fi gbé wọn lódò àwọn ọmọ wa lè fò sí orí bẹ́ẹ̀dì àwọn ọmọ wa ń pè ya wọn pé mọ́mì help ràn wá lọ́wọ́ níbi tóun náà wà tí ìyá tó hàǹgà rẹ̀ sí ìyá wa ń sọ fún wọn pé òun ò lè ràn yín lọ́wọ́ mọ́ o ó di àlùjánnà káwọn tó pàdé bẹ́ẹ̀ ló sì rí tó omi yẹn ó tún wá pọ̀ jù báyìí lọ. òjò máa rọ̀ òjò máa rọ̀. ọlágbára díẹ̀ o bàbá ọ̀dà ìjọba Nàìjíríà wọ́n pe àwọn security àwọn Boko Haram wọ́n bá wọn ṣèpàdé. ìṣẹ̀ni bí àwọn rẹ̀ máa ra wọn. ẹni bá rí ahun ẹni bí ahun òkè èèyàn bí ahun ni ó rí ahun pé tọ̀ nígbà jẹ́ Boko Haram làwọn. irú ròǹbòrùn rẹ̀ wọ́n. irú ròǹbòrùn. ǹjọ́ ìyẹn tí bọ́ wọn sọ̀rọ̀ ní house lórí ẹgbẹ́ kí Yorùbá sọ̀rọ̀. níbo àwọn tá a ti rán lọ Yorùbá yẹn. wọ́n yẹ ẹran. àwọn tó rẹ́ra wọn lọ sí ní àbíká nígbà àwọn tí Yorùbá yẹn. ó ń dá mi lójú rẹ̀ pé ẹgbẹ́ agbèjì èsì wọ́n ní dènà dọ́wọ́. bẹ́ẹ̀ ni. tó rọ́wọ́ rẹ̀ bàbá ẹ̀ ṣíṣe. ọwọ́ ni.
Yorùbá Oòduà bẹ́ẹ̀ ni àtẹ̀wọ̀n Jésù kọ́ ló tẹ̀ lọ Jésù kọ́ ló tẹ̀ ilẹ̀ Yorùbá dó. wọn tí ì bí Jésù, ẹni ó bí Jésù gan ṣé wọn tí ì bí tílẹ̀ Yorùbá tó. àwọn ìbánu bíi Muhammadu. nígbà táwọn bí ya Jésù wọn ti wá fẹ́ bí ya Ànábì, ìran kan náà ti jáde. ìbẹ́ àbúrò rẹ̀ gbọ́n sábúrò làwọn méjèèjì. Ọlọ́run ò pé kẹ́ pààyàn o. ẹni bá dẹ̀ ti da tó bá pààyàn ọwọ́ ọ̀daràn ti máa pa o. àyìn ṣe Nàìjíríà. máa wòran. bàbá ẹni máa wòran tó bá jẹ́ pé ẹni bá padà yàn idà láàfin pa, ẹni bá pààyàn pípa lápá tí òfin Nàìjíríà tó bá jẹ́ ó ṣiṣẹ́, báwo làwọn èèyàn ṣe parú àwọn èèyàn bọ́n ṣe pa wọ́n ní Benue, ọmọ odidi ilé kan kẹ parun èèyàn 9 10 lẹ́ẹ̀kan, kẹ́yìn yìí tún wá jáde kẹ tún wá sọ pé ẹ̀ ń jókòó àlàáfíà, irú àlàáfíà wo. ṣé ìjọba sọ pé ẹ̀ bó ń gbọ́ pọ́n pààyàn. wọn ò gbọ́, ojú wọn fọ́ etí wọn. mo ti sọ fáwọn èèyàn àwọn ò gbọ́ tèmi. pé kán bá ti kí Boko Haram bá ti pààyàn kán kó wọn lọ́dà síwájú ọba. pé kọ́ máa jẹ́. kán kó wọn lọ́dà sí gọ́fúnà. àwọn ṣe yẹn wọ́n ṣe àwọn ibìkan lóńdó wọ́n ṣe kan tí wọ́n jẹ́ pé ẹni tí Fúlàní pa àwọn lọ jù sẹ́nu ọ̀nà gómìnà. àbọ̀ṣe dáre ẹ̀ tó bá máa jáde àwọn aráàlú ẹ̀ máa kọ́ sọ fún pé. ó tiẹ̀ lè lọ́ra lá kó o ṣe lásòpọ̀ nú ẹran rẹ̀. ewé kíní rẹ̀ máa da ewédú ẹlẹ́gùsí. ewédú ẹlẹ́gùsí bọ́yọ̀ sì lè fi díta. gbogbo ọ̀rẹ́ máa fara gbọ́ta Ọlọ́run. àṣẹ. ṣe pé. àdúrà ni. ọmọ ì máa kàwé, ọmọ ì máa ka Bíbélì fún mi wọ́dà. wọ́n fara gbọ́ta. ọ̀rẹ́ àtológun Fáráò àti Fáráò. àtọmọ àtìyàwó níbi tí wọ́n ṣe bí wọ́n padà ayé wọn sí. inú Òkun Pupa ni wì. gbogbo ẹni bá kórìíra ẹ̀. gbogbo ẹni tó bá kórìíra ẹ̀. ẹni bá lòdì sí ìran Yorùbá ó parẹ́ wọn fara gbọ́ta. gbogbo ọ̀rẹ́ máa ń fara gbọ́ta Ọlọ́run. ó yẹ ṣẹlẹ̀ sí Fáráò nínú. ẹ jẹ́ ká wo ìwé Ẹ́kísódù. Ẹ́kísódù orí kèlò. kẹẹ̀ẹ́dógún. orí kẹẹ̀ẹ́dógún. látẹsẹ̀ karùn-ún. ibú omi bò wọ́n mọ́lẹ̀. ibú omi. ibú omi bò wọ́n mọ́lẹ̀. wọ́n rì sí ìsàlẹ̀ bí òkúta. wọ́n rì mọ́ sí ìsàlẹ̀ bí òkúta. iṣẹ́ àwọn Ọlọ́run nìyẹn. mo rán mi sí bàbá Bọ́lá Tinubu. tọ́. ọmọ olódò dẹ. bẹ́ẹ̀ ni ọmọ Àbíbátù Mọ́gàjí. bàbá dáadáa. èmi náà máa ń sọ bí àwọn kan ní ọ̀dà mo ní dáadáa ni. ta ló ní ọ̀dà. ta ló lè ṣe láàrin Fúlàní. kàn ti níyàn ń kéré. wọ́n fẹ́ lù ú ní kẹ́sẹ́ ní Kaduna ń jẹta. wọ́n máa gbìyànjú wa. ó ní kí wọ́n fi ilẹ̀ kọ́ máa bọ̀ bóyá Tinubu náà ti ó ti lọ gbé gbàdí àti gbogbo ẹ̀. ẹ ní gbé gbàdí. ẹ mọ̀ bóyá àfúnpá wà lára rẹ̀. yóò wá. kó gbé Bíbélì dání. látàyè nàdẹ́kù. bàbá mo dáhùn. olóòtú. mo ń gbọ́. ṣáwọn èèyàn máa gbọ́ mú sọ yìí. wọ́n kí dédé nígbà tán ni. ṣe rí Olúwa ló ń fẹ́ ṣe ohun tuntun o. ṣe gbogbo ilé àwọn sẹ́nẹ́tọ̀. àwọn sétọ̀. àwọn títọ̀ ṣe ni wọ́n ti ní àwọn house of kini. rápárapá. àwọn house of rẹpẹrẹpẹ. house of rẹpẹtẹ. Olúwa ló máa ṣe ohun tuntun lé wọn. etí tó bá gbọ́ ó máa hó. ó ti dà. mi Ọlọ́run o. kéde. bàbá mi. bá a rántí. ẹ̀ṣẹ̀ onáṣẹ̀ tó yìí. kí ló dẹ̀ burú tó bẹ́ẹ̀. ohun tó ṣẹ̀ náà jù bẹ́ẹ̀ lọ. Olúwa ló máa ṣe ohun tuntun nù
lé wọn kò wá sọ ohun tuntun yẹn yéé tí ìbá gbọ́ ahó. Àkóṣe fún wọn náà. Etí ìbá gbọ́ ahó. Ọ̀yàn pé kí n fi pa bàbá Bọ́lá Tinubu létí. Bójò bá tiẹ̀ lè yáwọ́ gbà tí wọ́n ń ṣe session kó gbé tí ó gbé lọ. Òjò tí ò ṣú kọ́rọ̀ wíì kókó yìí tí ó kó lẹ́sẹ̀. Ọmọ nǹkan tó ń pè lọ àwọn Ọlọ́run máa ń ṣe ohun tuntun. Tó bá jẹ́ kí jìgà mú wọn lẹ́sẹ̀ èèwọ̀ mú wọn lórí. Ọparí. Àbí kò ṣe irú ẹ̀. Àrí. Kán fẹ́ ṣí kọ́ńbọ̀dù aṣọ ọkọjọ́ ọpọlọ rẹ̀ máa kún bẹ̀. Áyán tẹ̀ ti da ọpọlọ áyán gan-an kí wọ́n fílì tiẹ̀ kọ́ máa kú. Kán fẹ́ ṣí kòkó ọbẹ̀ wọn. Kí wọ́n bá mọ́ ń lé ń bẹ̀. Kọ́ mọ́ ń lé lọ rẹ́kẹ̀rẹ́kẹ̀. Ọbẹ̀. Ṣé rí ọdún méjì kù? Kí bàbá mú èmi sọ ọ́ ṣé mọ̀ iṣẹ́ wa bá mi yọ sí. Ní ẹ̀bẹ̀rẹ̀ mú ń bẹ̀ o. Ìyẹn Tinubu. Mo ṣe mú ń bẹ̀. Àbí bẹ́ẹ̀ náà ẹ̀bẹ̀ làábẹ̀ òṣìkà. Sorry ẹ̀bẹ̀ làábẹ̀ èèyàn dáadáa. Bàbá kì í ṣe òṣìkà lọ́dọ̀ mi o. Èmi náà. Iṣẹ́ ayọ̀ Ọlọ́run náà rò ń jẹ́. Èmi náà ti yé mo ní èèyàn gidi ni bàbá. Èèyàn dáadáa ni kò sí irú ẹ̀ méjì. Ẹ bá dẹ̀ ń wọ èèyàn kejì. Dàpọ̀ Abíọ́dún. Ọ̀nà ìṣọ̀nà Abẹ́òkúta ṣó ń yọ̀ kúrò. Kò sí kòtò kò sí gègèrè. Ẹ wò ó tó bá jẹ́ kó dìbò ẹlẹ́ẹ̀kẹwàá yọ máa wọlé lọ. Lẹ́gbẹ̀rún ọdún Dàpọ̀ rí wọ́n máa wọlé. Kábíyèsí. Torí láti ṣógúnlẹ̀. Tẹ́ fi dé. Àwọn fi dé. Adiju nígbà tá à ń bọ̀ tá à ń wakọ̀ ìbọnà ẹ̀ ṣe dán tó. Níbi tó ti dán tó. A ní kí dírẹ́fà dé ìdíjú pátápátá ọ̀nà yìí torí. Ẹ̀rọ mi yìí gọ́fúnà gbọ́ pírẹ́sidẹ̀ntì fi wẹ̀ náà. Ní Benue. Ní Benue. Ẹ wo bàbá mi. Mo ń dẹ́. Mo ní ìdánilójú ńlá kan. Pé. Àwọn àgbà olóṣèlú mẹ́ta rẹ̀ máa kú lọ́dún. Ṣé wọ́n bá ti lòdì sí Yoruba Nation kan kú. Wọ́n Ọlọ́run kí rẹ̀ máa pa wọ́n o. Ikú wa. Nígbà tí wọ́n ti lòdì sí òmìnira kan kú. Ìwọ̀n Ọlọ́run dẹ̀ sọ mi pé wọ́n ti kọ̀yìn sọ́nà gbàlà. Ti dà. Wọ́n ti kọ̀yìn sọ́nà gbàlà. Àbí kò yẹ. Ó yé mi bàbá. Kàn padà sí lẹ́yìn ìjọba Yorùbá. Mọ́ àbá padà kan kú. Ẹ padà torí kíní ẹ ń pè lọ́wẹ̀ ó máa dàrú o. Tẹ́lẹ̀ nǹkan. Wọ́n ìmọ̀ ni. Ṣé gbogbo Olúwa sọ mi lórí Ìlọrin. Ìlọrin mèsù jàǹbá. Láti Kwara láti òmù àrùn. Tọ́ kí ló ṣẹlẹ̀ sí wọn. Olúwa ló ń fẹ́ ìgbóná bá wọn jà. Ìgbóná ló bùtù. Ṣọ̀pọ̀nà. Ajá má màlà. Ajá má jẹ̀bi. Ọ̀wọ̀ kí ló dẹ̀ dé. Olúwa ní. Ṣáwọn Fúlàní ibẹ̀ àbí àti Yorùbá. Bẹ́ẹ̀ ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà ńkọ́. Olódodo náà nípìn bẹ́ẹ̀. Ọlọ́run má jẹ́ ká jìyà ìmọ̀dí. Àmín àgbàdua. Ẹ̀yin Yorùbá ẹ̀yin wà nù tẹ́ kó ètò dání. Ẹ wo ẹbí tí Tàwórè ẹbí kọ́gbọ́n o. Tàwórè àbí kílẹ̀. Tàwórè Ibrahim Tàwórè. Ibrahim Tàwórè. Ní Burkina Faso. Ẹ rí pé orí ẹ̀ pé wọ́n náà máa kọ́ mọ́ṣáláṣí. Ó lóun ọ̀fẹ́. Iléeṣẹ́ rẹ̀ kan wá kọ́. Làwọn pásítọ̀ kan kọ́lé bíi 100 acre. Business làwọn yẹn ń ṣe wọn ò sí Jésù. Ní bàbá kan á jáde pé Mùsùlùmí lòun. Tá máa tako òmìnira. Àwọn pásítọ̀ tó tako òmìnira náà wà. Wọ́n wà kẹ́. Bẹ́ẹ̀ni.
àwọn ìtakò òmìnira Ísírẹ́lì àwa rẹ̀ ran Ísírẹ́lì Áfíríkà. bẹ́ẹ̀ ni àwa ni. gbà ẹ lọ lò dáadáa ilẹ̀ Yorùbá lọ́lọ́run kọ́ dá ṣẹ̀bẹ́ rí bí àyàbá ṣé bàlìjẹ̀bú òde. ẹ má jẹ́ ká tọ́ra jẹ òmìnira ti dé gbogbo àwọn bàbá ológun lolúwa èyí dára kí obìnrin kan lọ gbẹbọ torí ẹ̀ ń gbà kan. lédìké wọn lọ àfọ̀nṣẹ́ ẹ máa jó ẹ máa yọ̀ rálì ẹ bá ń là ṣe níwájú ilé yín ẹ má mọ ọbẹ dání ẹ má mọ dà. bẹ́ẹ̀ni. torí ibi tẹ ẹ ṣe délé ní ọkàn ìjọba ò balẹ̀ o. ọkàn wọn ò balẹ̀ mọ́. ọkàn wọn ò balẹ̀. àwọn aríjẹ níbi máa dàrú ọkàn wọn ò balẹ̀ o. bẹ́ẹ̀ni. bàbá gẹ́gẹ́ bí ìrírí tiyín. mo tẹ̀ ń fẹ́ sọ̀rọ̀. ọ̀ya. mo fẹ́ sọ̀rọ̀. ọ̀ya à ń gbọ́ bàbá. ẹ̀yin wòlíì. ẹ̀yin pásítọ̀. ẹ̀yin prophet. bíṣọ́ọ̀bù. ẹ̀yin bíṣọ́ọ̀bù. àwọn àfáà. àwọn àfáà. tọ̀. ẹ̀yin ìyálọ́jà ọ̀bálọ́jẹ́. ẹ máa fi kọ́ wá ní ṣọ́ọ̀ṣì o pé kò sóhun dàbí òmìnira o. ẹ gbọ́ aláàfà tí ìlú bá tòrò lọ́mọ kílékèwú máa wá o. bẹ́ẹ̀ni. kò sọ́jà méjì jọ́jà ní tí ìwò ti dá ọjà alẹ́ níwò. ta ló ná. àwọn ẹgbẹ́ ẹ̀ náà àwọn ọmọ ọjọ́ ẹ̀. ẹ wo nǹkan tí Iran ń ṣe o. ogún ò máa fá o. ẹ jẹ́ ká ṣetán. ojú tọmọ yìí tó ojú sọmọ tẹyẹ fòkè. àáfà ẹ̀yin olórí ṣọ́ọ̀ṣì. ẹ̀yin olórí muslim. ẹ̀yin abalist ẹ̀yin babaláwo. tẹ̀nílé lédì. ewé a máa jẹ́ o. àṣẹ o. egbò a máa fọhùn. àṣẹ. ẹ máa fi kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì yín pé òmìnira. orílẹ̀-èdè Yorùbá. orílẹ̀-èdè yín. ẹ máa fi kọ́ra. ẹ máa fi kọ́ra olóòtú tí wọ́n máa gbọ́ mú sọ. wọ́n gbọ́ bàbá wọ́n gbọ́ yín dáadáa. bàbá Oyèdépò. òun ti yarí ń jẹta o àbí bí ìjọba Sunday tó kọjá o. lóòótọ́. ó pariwo ẹ̀ síta fún wọn pé. pé ìpariwo ẹ̀ kó bá pariwo ṣó máa sọ pé Yorùbá Nation. ọ̀rẹ́ kò sí èèyàn bá yiri ẹ̀wò náà. bàbá Adébóyè. àwọn yẹn ò tí ì lè sọ̀rọ̀. ìyókùn o. wọ́n gbọ́ wọ́n rà o. ìhọra o èṣẹ ni kúrú náà ń bá já o. ẹ máa kọ́ wọn ní ṣọ́ọ̀ṣì yín o kírálì ó yẹ kírálì ọ̀dọ́ yìí kó tóbi bí ṣọ́ọ̀ṣì yín ṣe tóbi tó. bàbá tírú wọn yìí bá lè fẹnu bàálẹ̀ kan pé dandan ó ti ta tásìkò. Ọlọ́run ti gbé yín síbẹ̀ o. olóòtú. bàbá. bí àwọn tó yẹ kó ṣe ò bá ṣe. Ọlọ́run má fi wèrè dípò wọn o. lọ́ba tán wọ́n bá fa àwọn ará mọ́ṣúárì dípò wọn náà kò léwọ̀. ẹ bá wọn sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì. ẹ bá wọn sọ̀rọ̀ ní mọ́ṣáláṣí. bẹ́ẹ̀ni. ẹ bá wọn sọ̀rọ̀ ní lédì. ẹ̀yin yàmí ọ̀pàkẹ́ ọ̀làkè. àwọn ìyá lọ́jà. tẹ́ ẹ bá dé ìpàdé yìí lọ́sàn-án lóru rẹ̀ ń ṣe náà. ẹ lọ sómìnira Yorùbá o. kán lọ́wọ́ sí. kàn lọ́wọ́ sí kan lẹ́sẹ̀ sí nípàdé àwọn ẹlẹ́yẹ. bàbá ó tiẹ̀ yẹ káwọn náà mọ̀ pé ó yẹ kán lọ́wọ́ sí ìpàdé Yorùbá torí lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo oúnjẹ alẹ́ tó máa ń rí pé wọn ò róúnjẹ gbé. ẹ rí pé kò sóúnjẹ lórí ìta mọ́. Àìsáyà 24. kò sóúnjẹ lórí ìta mọ́. bó sá ti máa rí.
pé láyé àtijọ́ tí wọ́n mú adìẹ àbódìdí ẹran tí wọ́n pa. àwọn èkó wà rálì lọ́mọ pín ráìsì àti gàrí. wọ́n wá wálé tà. wọ́n wá padà wá bá mi mú náà wọ́n pè yín. ẹ wá. bẹ́ẹ̀ mo pẹ́ ẹ jẹ́ ṣùgbọ́n rálì mi dùn bọ̀. bẹ́ẹ̀ ni ebi gbogbo ìgbà lẹ́ ń jáde ẹ̀ ń sọ fún wọn. èmi mo lè ṣe lè mú ṣe yẹn. bẹ́ẹ̀ ni. wọn náà ṣe Yorùbá lè ṣe. ká kúrò lóko ẹ̀rọ. kíyèsí Olúwa sọ ayé di òfo. ṣé ayé kò ti dòfo báyìí. ayé mà ti dòfo. ó sì sọ di ahoro. ṣé kò ti dá ahoro. ọ̀tán. ó sì yípo. ó yípo. ó sì tú àwọn olùgbé inú rẹ̀ ká. àbí ó tú àwọn olùgbé inú rẹ̀ ká. ara ọmọ Ìbàdàn ti gbàgbé ara ẹ̀ sàbẹ́kúta kẹ. ọgọ rẹ̀. ẹ yí padà o ẹ̀bẹ̀ mo tún wá bẹ̀ yín o. ẹ̀yin kò gbọ́ ẹ gbọ́ sọ́jú ohun Ọlọ́run ni o. kó má bàa dìgbà tó omi bá kún tọkọ ojú omi bá ń lọ. ẹ máa wá pariwo yé pa. ẹ máa pariwo Ìgbòho ò dẹ̀ gbà mí. Ìgbòho ò ní lè gbà yín mọ́ lásìkò yẹn o. bẹ́ẹ̀ mo Olúwa sọ mi olótù. bàbá Bánjí ọjọ́ ìyẹ́ kó kú ó ti kọjá o. ṣọlá ọjọ́ tó yẹ kó kú ti kọjá. ó ti kọjá o àwọn náà ẹ bá béèrè lọ́wọ́ rà ó sọ. torí ilẹ̀ yìí òmìnira yìí ọ̀tọ̀ rélẹ̀ lérí ọ̀tọ̀ rélẹ̀ múṣẹ́. a ti wà nílẹ̀ lérí. ilẹ̀ múṣẹ́ ra ń lọ. bàbá ò lè kú. lásìkò yìí. ikú yẹ. àjọ máa ṣàjọyọ̀. àṣẹ. ẹni bá ní kò ní rí bá ẹlákásámú 84. kí ló wí ẹni bá ní bàbá wa Bánjí Akíntóyè àti gbogbo wa ò ní ṣàjọyọ̀ kí ló ní Sáàmù wí. ṣé wọ́n ò tún mọ bí Bíbélì wà. àbí Fúlàní ni wọ́n ní. wa má dákẹ́ o Ọlọ́run má ṣe pa ẹnu rẹ. ẹ̀yin ọ̀ṣẹ̀dálẹ̀ Yorùbá ẹ má sinmi ẹ má panu mọ́ o. má sì ṣe dúró jẹ́. ẹ má jẹ́ káwọn ọba wa dorí Fúlàní o. má panu mọ́ o. ṣáàwó. àwọn ọ̀tá rẹ. wọ́n ń rọ́ kẹ̀kẹ́. àwọn tí ó kórìíra rẹ ti gbé orí wọn sókè. wọ́n ti ń ṣe bí alágbára wọ́n ń gàpá. wọ́n ò lulẹ̀ ni. wọ́n ti gbìmọ̀ àrékérekè sáwọn èèyàn rẹ. wọ́n ti kọ̀wé kan bí bàbá mi o. bẹ́ẹ̀ni. tí wọ́n bá sọ ọpẹ́lọpẹ́ Sàámú Àjàyí Crowther. òun ló já mọ ló já rójú. àwọn náà bá tún máa ṣe bí làdáni ni o. bẹ́ẹ̀ ni bàbá tún máa rán ọmọ lọ lé ibì kan pé lọ kọ́ kinní kan káwọn akópàṣẹ ń bò lórí. pàwọ́ ó pé dáadáa wọn àbá tún ní ká tún máa wá sanwó kó ọmọ jáde ibì kan. wọ́n ti wí pé. kí ni wọ́n wí. ẹ wá ẹ jẹ́ ká ké wọn kúrò. láti máa wá ní orílẹ̀-èdè. láti wọn ké Yorùbá kúrò. wọ́n fẹ́ ké Yorùbá. wọ́n fẹ́ pa Yorùbá rẹ́. ara wọn ni wọ́n ké kúrò. wọ́n fẹ́ pa náà dẹ́bọ̀ rẹ́. kí orúkọ Ísírẹ́lì kí ó má ṣe ní ìrètí mọ́. kí orúkọ Ísírẹ́lì má ṣe ní ìrètí mọ́. wọ́n fẹ́ ṣe rẹ̀. tó fẹ́ ṣe nì. ẹ̀yin lọ́ba ẹ̀ jí o. kó mi má tẹ̀yìnwọ̀ gbìn yín lẹ́nu o. àṣẹra tẹ̀ ń bèbí kọba ní àṣẹ lẹ́nu. ohun tá à ń sọ fún wọn náà ní nígbà tí wọ́n wá kọ̀ tí wọ́n ò láṣẹ lẹ́nu. wọ́n lè fita wọ́n lè gba ti Yorùbá Nation níta gbangba. kí ló dé. ṣe máa ń gbàṣẹ lọ́wọ́ ìjọba. àwọn ọba kan wà tí wọ́n ń gbàṣẹ lọ́wọ́ ìjọba tó ń jáde pé Yorùbá làwọn nation làwọn. ẹ mọ̀ pé ẹ̀fọ́ bí ègbòlò ó ṣọ̀wọ́n. àyẹn wà ẹ rí sọ. ẹ̀fẹ̀ bèbè ló ṣòro ó wà. ó ṣọ̀wọ́n. ó ṣọ̀wọ́n. wọ́n dẹ̀ ràn mí sáré Aregbesola o.
Arẹ́gbẹ́ wa kan náà. Ọmọlúyìn. Ọmọlúàbí. Arẹ́gbẹ́ ẹlẹ́jà máa gbẹ́jà lọ. Ẹlẹ́jà máa gbẹ́jà lọ. Arẹ́gbẹ́ ti kó màlúù dé kẹlẹ́jà máa kẹjà lọ. Arẹ́gbẹ́ kan náà. Arẹ́gbẹ́. Ẹkùn ọkọ Tinubu. Kó múra dáadáa kan má yẹjú rẹ o. Tẹ̀bílíìkì ni. Ikú òun pa tẹ̀bílíìkì. Irú ikú tí ọ̀wà parọ́ àwọn yẹn á jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Tẹ̀bílíìkì. Ọlọ́run má jẹ́ àárí, Ọlọ́run má jẹ́ àárí, ojú Ọlọ́run ló ti ń ṣẹlẹ̀. Àmín. Kó múra sí o. Tọ́ ó ń gbọ́. Kó múra Arẹ́gbẹ́ṣọlá. Àwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ pọ̀ lórí channel. Múra sí o torí dùgbẹ̀dùgbẹ̀ èyí tó ń fẹ̀ lókè yá ọmọ bó máa já sí o ẹnì jálé ẹ lórí o. Àṣẹ ìyẹn dáadáa tẹ̀ l'Arẹ́gbẹ́ ìyẹn dáadáa. Ẹ ṣọ̀tún ṣòsì kẹ má bàbí kan jẹ́ o. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń ṣe náà. Arẹ́gbẹ́ ṣọ̀tún ṣòsì. Kó ṣe wájú pẹ̀lú o. Ó ṣe àárín. Kó kíyèsí ẹ̀yìn rẹ o. Mákindé kó má rohùn lóye kó ságà president nídìí ẹ o. Ẹ wo Mákindé yẹn ẹ má jà still sọ bẹ́ẹ̀ ṣá, àmọ́ èmi mọ̀ pé àṣejù irun àyà ni. Ọmọ Yorùbá. Ọmọ Yorùbá. Wọ́n ń dáhùn bàbá. Gbogbo ọmọ Yorùbá àtàtà ẹ̀jì lójú oorun o. Bí wọ́n bá sùn wọ́n ó tásìkò láti jí báyìí, èyí tí ọba já fọ́ ń pọ̀ pa. Kómi má bàa gbé yín lọ o. Kọ́rọ̀ tiwọn náà má dàbí ara ẹni tó ní àwọn pàdé ní Jerusalem. Olúwa gbogbo wà Olúwa ń sọ fún pé battlefield l'Àbújá o. Kì í ṣe ara ilẹ̀ Yorùbá tẹ́lẹ̀ náà. Battlefield ni o. Kì í ṣe ara ilẹ̀ Yorùbá. Ọlọ́run kó dúró tì wá o. Àmín. Ẹ̀yin èèyàn mi ọmọ Yorùbá àtàtà. Wọ́n ń gbẹ́ o, wọ́n ń gbọ́. Ẹ jáde. Ẹ̀tọ́ yín wá o. Ẹ̀tọ́ wọn ni. Abọ́ lọ́wọ́ ẹni tó ná ni tó láà gbọ́dọ̀ ké. Àwọn ọ̀ràn ẹbú. Àwọn àti gbogbo igi wa náà ti sọ di igi wọ́n ti tà fúnra wọn o. Bẹ́ẹ̀ni, àwọn ọ̀ràn kírin. Bí ìwé Solomon ṣe sọ. Àwọn ọ̀ràn kírin. Wọ́n ti fowó wa jẹ gúdúgúdú o. Àwọn ọ̀kà. Dípò bọ́tà ìgbẹ́ màálù rán fún wa jẹ́kẹ̀. Wọ́n fowó wa jẹ gúdúgúdú. Wọ́n ti fowó wa jẹ gúdúgúdú. Ìkà ni wọ́n o. Wọ́n yẹ jẹ́ òkú owó tó wà lọ́wọ́ jẹ gúdúgúdú. Wọ́n ti fi jẹ pa bọ́ọ̀lì. Iṣọ́ máa tàn yín jẹ kẹ́kọ̀ọ́ bá yan gàrí. Gọ́vùnà àdẹ̀dẹ̀bẹ̀ àmọ́ bá yan gàrí irọ́ ló ń pa o. Gúdúgúdú tán dẹ̀ jẹ yẹn wọ́n yàgbẹ́. Wọ́n máa pọ̀. Ó ti dọ̀nà. Ẹ ṣàjẹgbé nù adìyẹ rà náà. Kì í ṣàjẹgbé kálukú ní ọ̀sán. Adìyẹ rà náà ni kì í ṣàjẹgbé wọ́n san. Ẹ fi kún àdúrà níjọ́ Sunday ẹ̀yin alásàlátù. Ẹ fi kún àdúrà níjọ́ Sunday ẹ̀yin onígbàgbọ́. Ìjọ ẹ bá ń ṣèṣẹ̀ṣe ẹ bọ́ síwájú Ògún la ká yé ọ̀sìn mọ́lẹ̀. Ẹ sọ ní gbangba kí wọ́n gbọ́. Ẹ sọ kí gbogbo èèyàn gbọ́. Ẹ pé Ọbalúwayé Ajàmálàlà. Ẹ pé Ṣàngó Olúkòso àsáràrú. kẹ́ńfẹ́ pé. Ẹ pé eégún lóde ọ̀run. Kàn rọ̀ wáyé. Kàn rọ̀ wáyé. Kí wọ́n rọ̀ wáyé. Torí kó tó gẹ́. Ó ti tó gẹ́ alúbàtà kì í dárí o. Èmi máa wí tèmi o. Àwọn ní ó sì. Ẹnìkan pé mo ti rí ló ń tẹ̀ gbé fún mi gan. Ní sínwó ni. Ẹ lọ gbé fún mi. Ìyẹn sínwó ni àbí ń ṣarán. Mo ń jọ Mary Sunday Igboho rí.
Mary kó ìkírí ẹ̀jẹ̀ nìkan mo rí nínú wọn. àbí níbo ni wọ́n ti wá rówó tí wọ́n gbé fún. mo náà máa rówó tí wọ́n gbé fún. ọba tán ẹ̀yin ẹ̀ mọ ohun tí ń sọ ní oníwòròwòrò tó. Bàbá ẹ ṣeun, ẹ kú àtàárọ̀ láti bí 40 ìṣẹ́jú. Fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ ti ń gbọ́ wa lórí ìkànnì yìí lónìí, ọ̀dọ̀ bàbá náà la ṣì wà. Ọlọ́run Abraham